karamallahu wajhahu. Ẹlẹ́kẹta nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó lágbára tí mo fi mọ̀ pé Sheikh Adam àníyàn tó dáa ni wọ́n ní. Ìjọ kan fẹ́ ṣe ọdún hijra, bàbá ní ká lọ sọ fún gbogbo àwọn mọ́ríkà ìsáwátàwà ní asana rọ́bìà, àwà ní rọ́bìà àgbà ìyá fẹ́ ṣe hijra. So bàbá ní kí wọ́n lọ sàwá àwa kọ̀ọ̀kan tá a dé gbìyànjú ní kíláàsì pé ká lọ wá gbogbo bí tí hadith ń sọ̀rọ̀ hijra wà ká lọ wá at least márùn. So wọ́n wá kójọ wọ́n selected tábí sọdún hijra. So èmi náà wá nù ẹni tí wọ́n ní kó máa wá hadith. So mo ti wá àwọn hadith tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ hijra tó ń sọ̀rọ̀ ansor àbí muhajirun. Ìgbà tí bàbá set committee mẹ́ta, ṣẹ́rẹ́ ní tó bá ti rí hadith tí ẹ̀ tó sopọ̀ mọ́, wọ́n kọ́kọ́ meet àwọn committee alákọ̀ọ́kọ́ tó bá rí ká tó dẹ̀ nífà sọ́hà dáadáa tí ó mọ̀ pé sí ní ṣe tó dẹ̀ nífà sọ́hà abọ́sọ́dà àwọn committee ẹlẹ́kejì. So tó bá ti pass mẹ́ yọ́sẹ̀ wá lọ síwájú bàbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé wọn lọ wájú bàbá gan pé ó yá kárí. So ìgbà tí ètò wá kàn mí tí wọ́n gbé mi lọ síwájú bàbá tó jẹ́ last ibi tí wọ́n ti approve pátápátá. So mo wá ka hadith náà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ hijra àti àwọn ansar àti muhajirun. Mo ṣe kà á tán báyìí. Bàbá bá ní tó níbo lo ti rí hadith tó kà yìí. So èyí tí máa fi dárúkọ ibi tí mo ti rí, wọ́n á sọ fún bàbá pé ọ̀nà rẹ̀ jìn. Mo fi ọlọ́wọ́ bàbúrà ẹ lọ bí Sheikh Dawud afa làwọn wà láyé, wọ́n wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Mudiru tòní náà àwọn náà wà ń bẹ̀. Àwọn Sheikh Sazili àwọn tí kú, Salati náà tí kú, Sheikh Sidiq Faruk àwọn tí kú sípò àwọn náà wà ń bẹ̀. Àti gbogbo àwọn àfáà tí à ń sọ pé àfáà kékeré ni wọ́n ní jọ́nà táwọn ti dàfá àgbà lónìí tí wọ́n sì wà ní ọgbà. Gbogbo àwọn Sheikh Sulaiman Saruji wọ́n wà ń bẹ̀, wọ́n kú wà láyé ẹ lọ bí wọ́n. Sheikh Bashar Adangba wọ́n wà ń bẹ̀. Ṣé wá níbẹ̀ mi ṣe wá sọ yí pé ọ̀nà rẹ̀ jìn, èmi ò mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn àdàfún yín kí ni ẹ bí Sheikh Abdullahi Salati nínú. Wọ́n ní wọ́n mọ yorùbá ọmọ wa ara rẹ̀, báwo ló ṣe máa sọ pé ọ̀nà hadith wọ́n rí jìn níwájú bàbá Sheikh Adam àbọ̀ ọmọ wájú ẹni tó wà ní ìgbà wo. Wọ́n sá sọ gbogbo ẹ̀, wọ́n bínú. Bàbá jẹ́ kí wọ́n sọ gbogbo nǹkan tí wọ́n sọ tán. Bàbá ní Adùláyì ó ní náà ó tí ì lè bínú sọ ọ̀rọ̀ tí Dáúdà sọ yìí. Ọkà hadith àwa náà lá ní kọ́ lọ wá hadith wa. Òun náà wá tiẹ̀ ọ wá kà àwa níbo ló ti rí ọlọ́nà rẹ̀ jìn. Now ṣé wọ́n mọ ibi tó ti ka hadith yẹn, ṣé kó tún kà fún ọ? Ó ní ara òun ti gbọ́. Ok, bàbá ní inú tíra àwo lọ́wà kọ́ sọ tíra tí ó bá wà, hadith ọmọ yìí kà sọ tíra tó bá wà. Sheikh Abdullahi Salati dákẹ́ olùwọ̀ ọ̀mọ́ oníṣẹ́ mi ò mọ́ òun sọ òdodo. Bàbá ní ọmọ lọ́nà rẹ̀ jìn, sí ọ̀nà rẹ̀ jìn báyìí. Wallahi tallahi súnmọ́ bí la ilaha huwa, wallahi ó ṣẹlẹ̀ ni. Bàbá ní tó ọya sọ tíra tó wá wà mọ̀ wá dọ́wà nù bugiyatu kulli muslimi. Bàbá ní tó eléyìí ẹ forúkọ eléyìí ọkàn eléyìí ṣe mọ̀ pé tó bá bọ́ sínú iwájú àwọn jàmáà àtàwọn àlejò tá a pè eléyìí ò ní eléyìí láyà. Rahimahullah. Wallahi mẹ́ta tí mo lè sọnù lásìkò yìí.